Teba fera le, all right. I see my guma go. Dema la so me kiri alimita. Yellow. Mugu a opo pati wa awon lewa. Lo ti jiwe o je de de ni te ba ko wa lojiji ma ma wa gba bo de je yala lo sosu ni abi e fe ra le kanu ke bere ni ani awon le wa lo sirisi ani itore wekoro ani ni mo wo fada ani lagbara lu sada ani ni bejule ki ani ni korodu ani la be puta ko ba pe gbo enja te fe fi ko leun gbo e patapata ni Mercy Garden Estate won se agbatere an office wa ni 37 opposite Winners Quarry Road and the office wa ni 4 ni opposite Bewaji Filling Station and the new head office wa Leko ni Sherry Dimu beside Anglican Church. Ilera ko ganila ọba adoro ko tẹ ni sikọ ko pẹlasi lejumari.